aládùnní ní sọ́dún ẹ̀ báńkì mọ̀túráyọ̀ ní sọ́dún ẹ̀ báńkì kíkú wọn pa aládùnní ní sọ́dún ẹ̀ báńkì o ìbálòdé tó ní o aláwẹ̀ ní mórí ìdàpọ̀ ọlọ́run bàbá kọjá yé táàrí parí ọ̀lọ́ o ọba tí ń parí ọlá tinú ọlọ́fẹ́ ní ìkọlọ́lá lónìí mórí ìbà kíbà mi ṣe òwe ní àwẹ̀ ní orí kìíde àgbẹ̀ lóhùn bí ọjà o nítorí àdùnní adé àdùnní owó àdùnní ọlọ́tọ̀ ìṣẹ́dún lè ní mo wá sí mọ́mí má bínú pé mo bá ọ láyè mo pè é lórúkọ là ń tọ́ba aládé o lórúkọ lápẹ̀rẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ lérò ní ìwádìí o ìtùnú lérò ní ìwádìí o lóní ìwọ́ bóun tí ìyá àwọn abiyamọ gbọ̀dágbọ̀rọ̀ ọgbọ̀rọ̀ ọjọ́ tí o sì tọrọ àdùnní adé mi ọjọ́ tí o sì kọ́bọ̀ mo tún ráyọ̀ mi ọjọ́ kẹ́rẹ́bí sì ló pọ̀ ọjọ́jọ́ ó ní máa mi mọ̀ mọ́ lóore ó ní kò sí bó tilẹ̀ wù kó pẹ́lú ayé tó ó ní mọ̀ sáré ọmọ àwọn ọmọ rẹ wọ́n ní máa kí ọ nìkan ní máa kí ọ ire ní máa kí ọ dámiláre ní máa kí ọ iṣẹ́ olúwa ní máa kí ọ ọkọ ọmọ rẹ wọ́n ní máa kí ọ abdulẹ̀ tí ó ní máa kí ọ kó máa sá mọ́dún tó bá ilé rẹ̀ èlé mi àwọn ilé rẹ̀ èlé mi wọ́n wá ní wáyà ní àwọn bàbá tó bí ọlọ́mọ èsì ẹ́ ní ilé ọmọ ilé àjọ̀dọ̀ ọmọ ọba gbọ́n nílé mímọ́ pé ní ọmọ bàbá tó bí ọlọ́mọ ìjọ táwọn ọ̀ràn bàbá tó bí ọlọ́mọ pé ìyálẹ̀dẹ̀ ọ̀yọ́ lọ́dọ̀ ọjọ́ sí lẹ́yìn títí wọn ró mi ibi tí ọba rẹ ti rẹ́sì ti ń gbégi nígbà rẹ ti rómi lọ́jọ́ ọjọ́ sí ló fi ń pẹ̀bẹ̀ létí ẹ̀ lé o omi tó bá pàdé lọ́jọ́ ọjọ́ sí béèyàn bẹ̀rẹ̀ kó lè bu mú béèyàn bẹ̀rẹ̀ kó lè bu wẹ̀ béèyàn bẹ̀rẹ̀ kó lè bu bọ́jú omi náà ló ń pè lómi òṣòlò nínú àbá tó bí ọlọ́mọ omi kejì tá ọba rẹ bá pàdé lọ́jọ́ ọjọ́ sí mọ́mí máa gbọ́ o omi náà dúdú bí omi aró omi náà pè lómi egu àwọn bàbá sì bú ó sì tuntun nínú àbá tó bí ọlọ́mọ wọ́n bu bọ́jú wọ́n bu wẹ̀ nínú àbá tó bí ọlọ́mọ èsì ẹ́ ní ilé o ọmọ arẹ́gùn mọ̀mọ́ ọ̀sá ní ìyá ní ọba tó bí ọlọ́mọ ọmọ arẹ́gùn mọ̀mọ́ ọ̀sá nínú pé ní àwọn ọba tó bí ọlọ́mọ ẹ túbọ̀ kò yẹ ẹ̀sọ́ tó ní àwọn bàbá rẹ máa mi ìtọ́jú èyí láyé ọṣẹ mi lọ́sẹ̀ Elédùmarè ọba bíi pété ló ń kọ́ ní ewu sí yín létí ààrẹ ní orí ìpínlẹ̀ èmi ń jẹ èjìlẹ́ ní yín ará àsopọ̀ ìjọ bí ọba ọmọ ìyá mi máa kí ọkọ̀ màsà mọ́dún happy birthday to you.